Èṣù òjòkó tán o, èṣù ó lọ. Èṣù òjòkó tán o, èṣù ó lọ. Èṣù òrè wá tá ilé rẹ̀ o. Ayé wọn fi pàtì lé èṣù lọ. Èṣù òjòkó tán o, èṣù ó lọ. Èṣù òrè wá tá ilé rẹ̀ o. Ayé wọn fi pàtì lé èṣù lọ. Ìwà tààrà lé ọ̀yún ọmọ rírí pẹ́tẹ́ tí má sọ ọwọ́ mi. Àìdòpó láyàdú ọmọ ègbìn ọ̀tẹ̀. Ọmọ òpó lérò mọ́jàlè kan ní sọjọ́ bìlẹ̀ ní. Àìdòpó sọ òpó kan dúdú lábẹ́ aṣọ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ orógbó ló ní ẹ̀gbó. Obì ló ní ẹbí kúdànù òfà ló ní ẹ̀mọ́ fàyè mọ́ra lójoojúmọ́. Àṣẹ ìsàmọ́dún. Alájọkẹ́ jíjó abiyamọ. Àjọkẹ́ jíjó abiyamọ. Ìjó ọlọ́mọ o, ìjó ọlọ́mọ ní kíá. Ọlọ́mọ o, ìjó ọlọ́mọ ní kíá. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Àjọkẹ́ o lèmi lèmi o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Àjọkẹ́ o lèmi lèmi o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Mọ̀súrà o lèmi lèmi o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Mọ̀súrà o lèmi lèmi o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ wù fẹsẹ̀ Àjọkẹ́ o, ọmọ wù mí o. Ìyá méjì ṣe bí wọ́n ni mò ń gbé òun. Ràní ṣe bí wọ́n ni mò ń gbé òun. Bo ní ọmọ yìí kó wọ́n ṣàkó tún ti lé lọ́dún. Mọ̀súrà ọmọ lára o. Ìyá àdìjà ṣe bí wọ́n ni mò ń gbé òun. Ràní ṣe bí wọ́n ni mò ń gbé òun. Bo ní ọmọ yìí kó wọ́n yan ọdún ẹ̀ lókúlé. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún òye. Ràní ẹ̀kú ọdún tèmi o. Àṣẹ́sàmọ́dún ọdún rẹ̀ lẹ̀ sí ìmọ̀ ṣe. Wèrè oníkan yẹ lẹ́dùnmáre òkú ní yín lórí. Ẹ ò ní bá wọn náà jà wérewére, ẹ ò ní bá wọn náà jà wàràwàrà. Ẹ ò ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jíjọ ẹ̀sìn. Ẹ ò ní rógbé sọnù, ẹ ò ní rógbé sọnù bí ó ṣe bí ọmọ nílé ayé tẹ́ ẹ wá. Owó kí ló mo fẹ́ lọ́lẹ̀ bọ̀bẹ́ yìí tó bí lọ́mọ gangan. Òpó múlẹ̀ wọn jálè kan, òpó sọ òpó bá jálè yìí. Àìdòpó sọ òpó kan dúdú lábẹ́ aṣọ. Àní bí ò bá sásọ nílé bàbá ẹ̀yìn. Mo léwu tí wò là bá mọ̀ rí. Bí èwo bíi kókó. Ọmọdé ò bá bọ́ra sílẹ̀ yòjọ́ ọ̀bọ àgbà ò bá bọ́ra sílẹ̀ rájọ ọmọdé. Balẹ̀lẹ̀ ò bá bọ́ra sílẹ̀ àjàrà yálé yìí. Àmọ́ bí wà lè kó bá bọ́ra sílẹ̀. Bí wà lè kó bá bọ́ra sílẹ̀ yóò sì ìdánmọ̀ tuntun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ kàmùkàmù bí òwú aṣọ. Òpólópò ní ìyín aṣọ lè dìde yẹn. Ọ̀rọ̀ ọmọ rẹ̀ ò gbọ́rọ̀ wa kọjú ẹ síná. Iná ò gbọ́rọ̀ wọ́n ní ká kọjú iná sómi. Omi ò gbọ́rọ̀ wọ́n ní ká fi kọ sí líle. Ọtí líle ni ò gbọ́rọ̀ náà ní ká fọ́mọ líle mu. Ṣèbọ́ tí náà láfọn jámu tí ò gbọ́rọ̀ nílé àwọn bàbá yín gẹ́gẹ́gẹ́. Ìwà lè òkú abídésù aráàlú ọ̀yún. Ọmọ rírì pẹ̀tẹ́ tí má sọ ọ́wù ni. Òpólópò ní aṣọ lè dìde yẹn. Yèrò ọmọge mẹ́ta làbá ṣe lóore nílé bàbá rẹ̀ gangan. Àbá ṣe kí orógbó lóore. Torí tí Ṣàngó bá bínú orógbó náà fi ń bẹ̀sẹ̀ ń gò. Àbá ṣe kí obì lóore. Toróbì ní bí kú obì ní bàrùn. Àlóbì ní òbí kú dànù lórí ẹyin gangan. Mo lábá ṣe kí owú lóore nílé bàbá ẹyin gangan. Yòòrò ọmọ gàmùgàmù bí òwú àṣọ òpólópó ní aṣọ lè dìde yẹn. Ìbàdàn ni lóòrè ọmọ ajẹ́gbìjẹ́ karahun. Ọmọ agbọ́ sásá mọ̀mọ́ sáṣẹ́ bẹ́yìn ni mò ń gbé òun fa. Ọmọ ògbọ́ yàyà mọ́mọ́ ìyá. Ìbàdàn lójó ìlàjà yìí. Ìlógún mọ́lá olódógó kẹ̀ríkẹ̀rí lójó ògùn ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá ògún mọ́lá jòkó bàbẹ́ lòmí lọ. Àgbàlá ògún mọ́lá ti tó kókó ó sáré. Ọmọ ọlọ́ba lọ́wọ́ ṣe bẹ́yìn ni mò ń gbé òun fa. Àṣẹ́sàmọ́dún ọdún ilẹ̀ sí ìmọ̀ṣe. Adéwálé ló rán mi wá lóní kí mọ̀
mọ̀ kì í níwèé ìjẹgbẹ́jọ́ alájà Afusa mọ̀mọ́ dáadáa wọ́n ní kí mọ̀ kì í níwèé ìjẹgbẹ́jọ́ alájà Fatima Fọláṣadé Àyọ̀ká wọ́n ní kí mọ̀ kì í níwèé ìjẹgbẹ́jọ́ alájà Múlíkà Ọmọtọ́ṣọ́ wọ́n ní kí mọ̀ kì í níwèé ìjẹgbẹ́jọ́ wọ́n ní kí n pé wòye mi nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ yọrọ̀ àṣẹ ìsàmọ́dọ̀.